àmọ́ pẹ́ wá. Congratulations àmọ́ pẹ́ wá. Congratulations àmọ́ pẹ́ wá. Olóríire ò àwa bá ọ̀yọ́ o. Congratulations àmọ́ pẹ́ wá. Congratulations. Congratulations àmọ́ pẹ́ wá. Congratulations àmọ́ pẹ́ wá. Olóríire àwa bá ọ̀yọ́ o. Arẹwà gbèrègèdè ojúmọ́ ti mọ́ o ọ̀yẹ́ là lónìí àdúpẹ́ ọjọ́ tá a bọ́mọ ológo tó ta gbogbo ayé yọ ló gbé Victoria ọmọ Adéṣọpẹ́ ńlá bí láyẹ̀ jòní ní gbogbo olùfín mi títì àti dúpẹ́ ọpẹ́ ò tán o ọpẹ́ la ṣe fọ́bọ ọlọ́pẹ́ tọ́pẹ́ yẹ tí ò jẹ́ káyẹyẹ rẹ̀ ó di yẹ̀yẹ́. Happy birthday to you. Ọmọ Adéṣọpẹ́, today is a special day for you and you deserve special wishes. Ó ti yá Victoria, ìwọ ló lóríire òní, o lè máa dá kọjọkọjọ kò sí fòyà. Ọlọ́jọ́ bí òní o, Victoria ọmọ Adéṣọpẹ́, ìwọ ládé orí òkè tí òjò tẹyẹkẹyẹ ni wọ́n fi ń pé ẹ máa yọ́nú sí Victoria tó ń ṣọjọ́ bí lónìí. Ó pọ̀ ta ló sọ pé kò pọ̀kẹ̀ orí ọlọ́run láyé Victoria Adéṣọpẹ́ ó kọjá OPP tó pọ̀ pa. Ǹlẹ́ o ọmọ wọn lẹ́rú àìjú ọpẹ́ yá gbọ́wọ́ ọjọ́ gẹ́gẹ́ kò sí fòyà. Ó ti yá sọ̀rọ̀ Victoria Adéṣọpẹ́ sọ̀rọ̀ sókè kó fẹnu ọpẹ́ dúpẹ́ kọ́bọ̀ lọ́pẹ́tọ́pẹ́ tọ́ sí tó jẹ́ kó rọ́jò òní láyọ̀. Ó yá tẹ́wọ́ àdúrà máa ṣàmì ọlọ́jọ́ bí òní o ire lójú owó rí kójú ẹ̀ ó máa ríre ọmọ Adéṣọpẹ́ gbogbo ara ní ṣẹfúṣẹfú fi ṣàjẹ́ òní mòṣì. Ó ti yá ọlọ́jọ́ bí òní jẹ́ ń bá délé bàbá tó bí ẹ lọ́mọ ẹ̀yin lọ́mọ èrú òjòkó agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà tí ń bẹ lẹ́rú àgbẹnidájọ́ wọn agbẹnidájọ́ olókun àsìdátọ́ lọ́sà lèkélèké gbàràdà òun ló ń dáta aṣọ funfun nílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ agbére lérò ọ̀dáró àlùkòrè lérò ọ̀kọ́sùn lékélèké gbàràdà òrèlé lọ́kẹ́fún ọmọ ògẹ̀ǹgẹ̀yìn ẹ̀yin lọ́mọ òkè àdóró ògbèmí wóró kéré lé ọmọ wẹ̀wẹ̀wẹ̀ ìran bàbá yín lọ́mọ onígbà kóró ẹ̀yin lọ́mọ òkè àdúró bọ́ ọmọ àbẹ̀rẹ̀ bọ́ ọmọ àbọ̀ fọ́hùn ẹ̀yin náà lọ́mọ ọba ṣẹ̀kù lẹ́rùwà òjòkó nílé agbẹdúdú orí òkèlè ẹ̀yin lọ́mọ onígbòdògì tó ń ṣeré níta àyà ẹ̀ biribiri ọlọ́jọ́ bí òní o Victoria tó bá wá ń gbọ́ kíkì yìí ọmọlọ́lá ló ń pè é.